mo fẹ́ sáré pass message ni torí gbogbo nǹkan ó ní ìdí kéèyàn máa tún orí àwọn èèyàn ṣe, kéèyàn máa pè wọ́n ṣàkíyèsí. Ọ̀rọ̀ tí ń lọ lórí afẹ́rẹ́ yìí pé fídíò tí Yinka Ayefele gbé jáde nípa interview èèyàn kan tí ó ní òun ti fìgbà kan jẹ́ ọ̀daràn rí, especially ẹni yẹn mẹ́sàn yìí pé èèyàn 78 ló ṣàgbà táwọn ta ẹ̀jẹ̀ wọn sílẹ̀ táwọn pa wọn. Ẹ dákun, Yinka Ayefele ó ti ń ṣe program ọjọ́ ti pẹ́, òun kàn ní kó wọn sọ̀rọ̀ nípa ẹni tó dáràn tó hùwà tí ọ̀dà ẹ̀yìn èèyàn tó tún wá jẹ́ pé ńgbà tó yá Ọlọ́run ti gbà fọ́ lọ́hùn wọn ti dàtún bí. Kí ni pọ́blẹ́mù Yinka Ayefele? Ṣé ọba adásìn kankan ni bí òun ṣe prógámù tiẹ̀ ni? Àwa nítorí wá bí mi nù ní wípé àwa rí àwọn aláìmọ̀ kankan wọ́n wá ń bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn ẹlẹ́bọ. Ṣé ẹ mọ̀ tó túmọ̀ sí? Wípé kan dárí jìn bí situation ṣe rí ni. Àárín àyàn kan bá àwa kọ́ máa gbẹnu àwọn mùsùlùmí sọ̀rọ̀. A ní ọ̀pọ̀lọpọ̀ yín kò yẹ kẹ́ ẹ dá sọ̀rọ̀ ẹ̀sìn. Ó yẹ kí ẹ̀yin àfa yìí kẹ́ ẹ bi ara yín léèrè pé kí lẹ̀ ń pèpè sí gan? Ṣé ẹ ní tẹ́ fẹ́ sọ fún wa? Ṣé ẹ ní iṣẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ jẹ́? Because tó bá ti pé Ọlọ́run bá yé yín, ẹ mọ Ọlọ́run, ẹ bẹ̀rù ẹ̀, ẹ páyà rẹ̀, ẹ ka ọ̀rọ̀ ẹ̀, tọ́lọ́run lẹ fẹ́ sí gangan oníbẹ̀nu yín tí ń gbénu yín, ẹ fẹ́ tẹ̀lé òdodo. Ìkejì, ilé ayé gan yé yín, ẹ máa burú tí ń ṣẹlẹ̀ láyé látara ẹbọ. Tó bá yé yín, ẹ lè máa sọ̀rọ̀ rádaràda tẹ́ ń sọ. Ẹlẹ́bọ, ẹbọ ṣíṣe láti ìjọ́ tí Ọlọ́run ti dá ayé táyé ó fi parẹ́ kírímínà ni. Níta ní ìdí ẹ̀yà àfà ò ní wípé ẹ bá wọn sọ̀rọ̀. Tẹ́ bá ti sọ pé ẹ má bú wọn, ṣé ká má sòdodo ọ̀rọ̀ ni? Fídíò Yinka Ayefele ọ̀kan nú àwọn thousands fídíò ní gbogbo rẹ̀ ni ó sì máa jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. A máa ní wọ́n máa release ẹ̀ láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé ewu ni ẹbọ, àìmọ̀kan ni ẹbọ, ìwọgbó ni ẹbọ. Ó máa tẹ́ ń pè ní irúnmọlẹ̀ yìí, wọn ò lè bẹ́ èèyàn gbé, ọ̀tá èèyàn ni wọ́n. Àwọn òrìṣà tẹ́ ń wí ọ̀tọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni wọ́n. Ẹni tí ń pa èèyàn 78 fún ọ̀dà ní kásùbọ̀ tó ìrẹsì tí mo ń sọ̀rọ̀ yìí, fídíò rẹ̀ èyí ń tiẹ̀ ìyá rẹ̀ ọ̀pá ni ọ̀pá yẹn ni ó bòyẹ mọ́lẹ̀ nítorí pé babaláwo rẹ̀ sọ fún yín pé tó bá ti bòyá rẹ̀ mọ́lẹ̀ ibi tí wọ́n bá ṣe tùtù dé ní tó kù ni pé bòyá rẹ̀ mọ́lẹ̀ tó bá ti á bòyá rẹ̀ mọ́lẹ̀ ó lòwó. ẹ lọ sí Ìmọ́lẹ̀ TV Yorùbá, Ìmọ́lẹ̀ TV Yorùbá, ẹ já lọ bẹ̀. Èyí wọ́n èmi sẹ́yìn rí ń tèmi ni. Ṣé irú àwọn fídíò báyìí ṣé kò pọ̀ ni? Kí lè yìí túmọ̀ sí tẹ́ẹ̀mọ̀? Ìyẹn ni pé kásá bá àwọn èèyàn sọ̀rọ̀ yìí pé ẹ jìnnà ṣẹbọ, kádẹ̀ bá jọba gan sọ̀rọ̀ yìí pé ẹ mójútó àwọn ẹlẹ́bọ yìí. Kí ló sàárí tó fi ní ó bo ìyá ẹ̀ mọ́lẹ̀ láàyè ààyè ni o. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yìí, àwọn èèyàn gbé jáde, àwọn gan àgè tá gbé jáde. Gbogbo àwọn irú èyí àti irú tí Yinka Ayefele ṣe, ní tẹ́ ń sọ fún wa ó ní wípé ká lè gbọ́n, ká lè nílàáká, ká lè ronú jinlẹ̀ yìí pé ẹbọ ìparun ni, ẹbọ ṣíṣe ìparun ni. Àwọn irúnmọlẹ̀ tí wọ́n ń wí yìí, àwọn òòṣà tí wọ́n ń wí yìí ọ̀gbọ́n, wọ́n è ṣẹ̀dá gidi. Kí lẹ fẹ́ máa bò gan? Ṣé ọ̀ẹ̀sẹ̀ ń ṣẹlẹ̀ ni? Káàkiri wọ́n ń gbé orí èèyàn, wọ́n ń fi orò àìwò àìrí obìnrin dáràn tó bá pàdé ẹ̀, wọ́n ń gbé igbá lórí ọmọ ọlọ́mọ tóun ti dòkú báwọn, wọ́n ń pé kéèyàn lọ gbé ẹbọ sórí ìta ní òhò kó lọ ní òhò, àwọn ọmọ ń wẹsẹ̀ lọ́jà ní òhò nítorí wọ́n fẹ́ lówó lọ. Ìlànà ta ni? Ìlànà ta ni? Ìtọ́mọ̀ yìí ṣe ní ìsìn tó gbéyà rẹ̀ bò, gbogbo èèyàn ni àwọn èèyàn ń sunkún, ojú ọmọ dá torí tí babaláwo sọ fún ni wípé ibi tẹ́ tutù kù ni pé bòyá rẹ̀ láàyè, wọ́n dẹ̀ bòyá rẹ̀ láàyè. Káwá sọ fún àbá àkàkọ́ máa sọ pé ẹ má bínú bí situation ṣe rí ni, ẹ̀yẹn lẹ́bọ ẹ má bínú, ká ní kọ́ má bínú. Wọ́n ń sọ̀rọ̀ nípa pé òòṣà gba èèyàn 78, òòṣà ṣẹ̀ṣẹ̀ ń gbá àyàn ni, ẹ̀ṣẹ̀ ń pààyàn síbi òòṣà ni. A ní ẹ kúrò níbi òòṣà, ó ní nítorí òòṣà yìí lọ́lọ́run fi ń rán àwọn ànábì Ọlọ́run. Nítorí ẹ̀ ni gbogbo àwọn ànábì Ọlọ́run tẹ́ ń gbọ́n. Ànábì Noah nítorí ẹ̀ ló fi wá. Ànábì Ibrahim nítorí òòṣà yìí ló fi wá. Ànábì Musa nítorí òòṣà yìí ni. Isa
tí wọ́n ń pè ní Jésù nítorí ìsáyé ni. Ẹ̀sìn Júù tí ó wà nínú ẹ̀sìn tó pé ànábì wọn Ọlọ́run rán ṣẹ́ tí wọ́n pa àwọn Júù lónìí nítorí òòṣà ni. Lẹ́yìn náà Jésù dé lẹ́yìn Mósè, òun náà ẹ má sin ẹnì kankan àfọlọ́yìn náà ni ní tí Mósè wí náà ẹ má sin òrìṣà kankan, ẹ má mú ẹlòmíì lẹ́yìn Ọlọ́run. Gbogbo àwọn tẹ́ẹ̀rí tẹ́ ń jẹ́ kírísítẹ̀ yẹn àtàwọn tẹ́ ń jẹ́ Júù tí wọ́n á parí náà lòsà ọ̀tá lòsà jẹ́ fún Ọlọ́run àti ọmọ ènìyàn. Ọ̀dà bí ọba àjọta ẹ wo bó ti lọ bọ ìyá tó yẹ pé ó yẹ kó jẹun ọmọ lọmọ tó wá ń jẹ ń yà lọ́pàáyọ ìyá rẹ̀ ó ikú oró ó bóyá ẹ̀mọ́lẹ̀ ni. Ṣé bí gbogbo lọ́dà bẹ́ẹ̀ náà ọ̀fọ̀ tí wọ́n pa sí tí ò sọ̀fọ̀ yín ni ìlànà ta ni ṣé bíbélì ni ọkà sí ní àbálùkù àní. Ìlànà yín náà bẹ́ẹ̀ bá lẹ́yìn láàfáà kan tó ń wá sọ́dọ̀ yín àbá orí èèyàn lọ́wọ́ àfáà àbí pásítọ̀ ọ̀dọ̀ yín wọ́n ti kọ̀ náà kó rújú ẹ má máa ṣàbòsí mọ́. Káfà kan wá dé ní ìsìnkú lóhùn ó dùn láàrin gbogbo wa ò láti parí ìjà wa dó láàrin kìnnì. Ó ti ẹ̀ lé dúró láàrin àwa àti kírísítẹ́nì torí kírísítẹ́nì kò nígbà kéèyàn pààyàn kò nígbà kéèyàn rúbọ kọ́ máa sọ pé ká má jọ búra wa, àlàyé ní kájọ ṣe fúnra wa pé àtúnú ṣe àlàyé gan àní sódodo ọ̀rọ̀ Ọlọ́run á sọ. Àlùkùránì sọ pé ká pè wọ́n pé ẹ wá ẹjá jọ sọ̀rọ̀ tó jọ yé wa tọ́jọ kanra wa. Ilẹ̀ akẹ́lẹ́mẹ̀tì ṣàwáwò báyìí nínú àwọn abẹ́yìnàkùn ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tàwhídù ọ̀rọ̀ Ọlọ́run torí pé Ọlọ́run ẹ̀yọ kan náà làwọn náà ní ibi wọ́n ti ròyìn Ọlọ́run wọn ti ṣubú. Wọ́n máa sọ pé mẹ́ta lọ́kan ìyẹn ni Islam ṣe kí ni ní kọ̀rẹ́ẹ̀tì wọn lé lórí. Bẹ̀tà wọn kò sí ìlànà kankan tó jẹ mọ́ lànà à ń bóyàn mọ́lẹ̀ à ń pààyàn síbi òòṣà lọ́dọ̀ wọn wọ́n wá takò sani àwọn kírísítẹ̀ wá takò sani ìyẹn tẹ̀lé dúró láàrin àwa pé ká má jà. Àní àwọn ẹlẹ́bọ̀ tí a tún wá wì náà sáà lọ kókó kóró báwọn ni kírímínà níyàn tẹ́rọ́rìsì ni wọ́n ìṣẹ̀ṣe àṣìṣe ni gbogbo òròyìn rẹ̀ ìyí ńlá ní ká ṣàlàyé fáwọn èèyàn ẹ má bá wa parí ìjà àrùn yín bì kankan àfa yìí ẹ̀yà àfa àràdàràdà yìí ẹ̀bìrà yín léèrè ṣe é sì mú Ọlọ́run báyìí ṣe é fẹ́ràn Ọlọ́run báyìí ṣe ń tẹ̀lé Ọlọ́run báyìí bẹ́ẹ̀ bá ní ẹ̀ ń tẹ̀lé Ọlọ́run kọ̀rọ̀ yìí tẹ̀ ń wí gbangba yìí ẹ̀ ń takọ̀ náà ni Ọlọ́run kò sí ìgbà kankan kọ̀dẹ̀ sí ìwé kankan ní máa ń gó ègé ìṣẹ́ ẹlẹ́bọ ni. Mistake ni ọ̀rọ̀ ẹlẹ́sìn mi kì í ṣe ọ̀rọ̀ ìtakọ̀lọ́ àwọn àtakọ̀lọ́ àwọn èyí ìtakọ̀lọ́ ni wọ́n sì ń pa ọmọ ènìyàn. Ìfi ọmọ ènìyàn ṣẹ̀ṣẹ̀ pẹ̀lú kẹ́ ẹ pákẹ́ destroy rẹ̀ kò sínú ẹ̀sìn kankan àfi àfọ̀dọ̀ àwọn èèyàn yìí. Dípò kẹ́ wá máa sọ̀rọ̀ pọ́ìntì tá a fẹ́ gbọ́ lẹ́nu yìí pé ẹ̀yin olórìṣà ẹ lọ túbá ẹ kúrò níbi àwọn nǹkan tí ò dá ẹ má bọ nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọ̀rọ̀ tó yọ Ọlọ́run ọba àlékí Ọlọ́run ní ẹ sọ fún wọn nìyẹn. Kílẹ̀ Yorùbá ó lè bá a dá àwọn mélòó Yorùbá mélòó ní ẹ̀gán àwa ni Yorùbá àwa lọmọ ọkọ Yorùbá àwa láì fi èèyàn rúbọ àwa láì pààyàn láì gérí èèyàn láì lu ẹ̀jẹ̀ èèyàn àwọn èèyàn sọ lóòrùn onímọ̀ tó tó ni wá bàbá ń ṣe ọdún wa nínú ẹ̀sẹ̀ tàwa ọjọ́ tàṣí ni báwọn bá ń ṣe tiẹ̀ ìjà ọ̀sùn tí ó kù fún ìhun èèyàn sí gbogbo orí ọ̀hán ni ẹ lọ dojú a máa fún yín lẹ́sìn torí pé ẹ fẹ́ máa ṣí àwọn èèyàn lọ́nà kí ni Yínká Ayefele ṣe ń pè àṣà kéèsì ni mọ̀jẹ̀ ọmọ rí ọ yà síbi òòṣà mọ̀jẹ̀ ọmọ rí ọ bọ́ sí wọn lọ́wọ́ tó bá bọ́ sí wọn lọ́wọ́ bí ọkùnrin yìí ṣe ń pa èèyàn 78 sí di òòṣà bọ́mọ yìí ṣe gbé ìyá rẹ̀ bò ni wọ́n ṣe gbé wọn náà bò bí náà rí ọ̀pọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni tó àkàrà àfà kẹ̀kẹ́ kẹ̀kẹ́ ẹ sáfẹ́ sọ̀rọ̀ nítorí kan lè sọ pé ẹ sọ̀rọ̀ wọ́n lè máa yèyè ṣé èyí tẹ́ wì fọ́lọ̀ nù ntọ́lọ́run bá kọ̀ndẹ́mù ẹ̀ ntọ́lọ́run bá wọn ò fẹ́ tàbá tí ó sọ̀rọ̀ nípa Ọlọ́run kò sí ègbú wọ́n sì ẹlòmíì àyàfi Ọlọ́run Allah zil jalali wal ikram wọ́n dẹ̀ tó ń tún kankan sọ fún wa pé Ọlọ́run tàwa nínú èdè tàwa nílẹ̀ Yorùbá à á pè ní Ọlọ́run tàbí Ọlọ́run tàbí ká pè ní Elédùmarè òun ni wọ́n ń pè lédè Lárúbáwá ní Allah tó lóyìnbó pè ní God ẹ má dàrá yín láàmú wọ́n lẹ́yìn kí Ọlọ́run yàtọ̀ wọ́n nímọ̀ ẹ̀dẹ̀ tí ó sọ̀rọ̀ sẹ́lẹ̀ báwo yìí bá nímọ̀ ṣé wọ́n máa gbé àwọn bò wọ́n máa fi sára ẹbọ gbé yẹ ẹbò wọ́n dẹ̀ nìkan máa wù àwọn ọlọ́pàá wà ń bẹ ọ̀yá máa wù wọ́n dẹ̀ bí lè pè bó ní bàbá aláwo òun ló ní ìṣètò ọmọ yahoo ni ìgbésẹ̀ tó kù kí ló sọ àwọn ọmọ yahoo di ẹni tí ń pa ẹ̀ tí ń lo obìnrin kí ló dé ebẹ́ bọ̀ yẹn ni
pásítọ̀ ló pray fún lọ́wọ́ ní Ọlọ́run sọ pé lọ mú ìyá rẹ wá àbí lọ mú ìyàwó rẹ wá àbí lọ mọ́ ọlọ́mọge wá àìmọye ọmọ tí ń bẹ́ ń gbòòrò tó ti lò ṣé ẹbọ yìí kọ́ ní rìn lára rẹ̀ ní àwọn ọmọ ẹlẹ́yìn kọ́ ní rìn lára rẹ̀ ni àìmọye ìfẹ́ ń gbé wá sọ̀dọ̀ tí a náà táyẹ̀sẹ̀ máa ṣerú kí a máa kakọ̀ àrìn lé lórí kára àwọn tó yá. mo ń bọ̀ wá sọ àwọn àǹfààní tí Islam ṣe wọ́n lẹ́nìkan sọ wípé ẹ sọ nǹkan márùn tí Muhammadu ṣe fún à nílẹ̀ Yorùbá àwọn wà tó wá sọ nǹkan márùn tí àwọn òòṣà tí wọ́n ṣe láburú èyí wọn ẹ máa retí ẹ̀ ó ṣeé ṣe kó jóni tàbí kọjọ́ là wọn kàn fẹ́ sọ yìí briefly pé ẹ̀yìn wa àwọn àfáà yẹn gbìyànjú lẹ́nu sọ́hùn ìṣòro wọn sọ ẹbọ Ọlọ́run ọ̀fẹ́ ẹbọ Ọlọ́run ọ̀fẹ́ ẹbọ Ọlọ́run ọ̀fẹ́ ẹ̀yin ẹlẹ́bọ ẹ kú òǹbí ẹbọ ẹ túbá ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ lọ wámọ̀ ẹ kú òǹbẹ gbogbo tí ẹ ń ṣe ìtẹ́ ń gbé play card kíní kẹ̀kẹ́ wọn camouflage nínú táwọn àwọn òṣàyè ìgbẹ́ èèyàn ni wọn ìyá yẹn wéré wọn ìbá yé èèyàn jẹ́ ìbí náà rí fídíò pọ̀ àwọn èèyàn máa jù ú níta ń wí àáfà níta ọlẹ́tọ̀ àti sọ ni pé takò ẹni Ọlọ́run takò Ọlọ́run lọ́wọ́ ọ̀fẹ́ olórogún ọwọ́ ni ọ̀parí ìjà láàrin ta ni ṣé láàrin Ọlọ́run àtọ́lọ́ tó mú ẹlòmíì lẹ́yìn Ọlọ́run lẹ́yìn Ọlọ́run ni àwọn ẹ̀ka àwọn tí ń pààyàn káàkiri ìjọba ẹgbẹ́ ìgbìmọ̀ kan dìde kí wọ́n pè wọ́n kí wọ́n wọ̀ọ̀nù wọn bẹ́ẹ̀ wọ̀ọ̀nù wọn àwọn tó bá pa èèyàn wọn wọ́n pa àwọn náà dí o wọ́n pa babaláwo wọ́n pa ẹni tí ó lọ́dọ̀ rẹ̀ wọ́n àfáà tí wọ́n náà lọ sí oògùn tó ń yẹ̀yà wọ́n jọ mú ipò wọ́n jọ yẹ̀yẹ́ yín ni ẹ̀yìn sí ara wa ní Islam o wọ́n pásítọ̀ tó ń yàdọ̀ àwọn ẹlẹ́bọ tó jẹ́ wọ́n fẹ́ ba yí ayé ẹ̀jẹ̀ wọ́n fẹ́ bá wà tọ́lọ́wọ́n ọba àlékè ọlá jẹ́ àti wọ́n tọ́ lóhùn owó káàkiri bọ́lọ́wọ́n bá fún ọ lówó yóò fún ọ lówó bí ọba ní fún ọ lówó bá sì rí ọmọ ìṣètú lọ aláṣírí tiẹ̀ náà ìṣètú ọlọ́wọ́ pẹ̀lú wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin alhamdulillah tó di lọ.